Eyi ni ipari Mone le wali Tani woli Ni soki Labe tani woli Akoko yiri Kini tuma woli Aripe eni tape ni woli Dada ni kwa jemu sulumi Ti oba ti jemu sulumi Kole je woli Ele akeji Yo jemu sulumi Yo ama beru olon Iberu olon obare Lepu toba wa Ni oso Jige woli ire Biyo si jelo do olon Neto lipe Ituma woli nwede Oni alasuma Ore Eni ti oba jore olon Yo je olugosi polon Yo je erusi olon Yo je musulumi Eni ti o di alasuma olon Yo je ni ti o ma se tongo ni o se Yo si ma jinasi Tongo ni o jinasi Eni to ma je Waliyullah Tokuma si ore Allah Alasuma Allah Opolo je musulumi O si bodo ma se tongo ni o se Yo si ma jinasi awon kan tongo ni o jinasi Eni ti o je waliyullah Opolo je musulumi Olubero Olorun Gbogbo en to ba ti je musulumi to nberu Olorun waliyullah ni Iyan rele ninu awon epo ta ko siwaju Leyin na la wa so pe se waliyullah so le ri malaika soju Ori le bi pe awon malaika iseda awon a le ri won lori iseda awon ṣùgbọ́n àwọn ànábì ọlọ́run nìkan wọ́n lè rí wọn lẹ́yìn náà ó tún rinlẹ̀ wípé àwọn màláíkà wọn a máa pàwọ̀dà sí ẹ̀dá ènìyàn nípasẹ̀ bẹ́ẹ̀ àtẹni tó jẹ́ ànábì àtẹni tí kì í ṣànábì ọlọ́run ló lè rí wọn kódà kẹfìrí gan lè rí wọn ṣùgbọ́n ìṣkàl ìrújú tó lè ṣúyọ ni pé tó ọba sọ pé arákùnrin tó pàdé màláíkà ni kí ni ẹ̀rí pé màláíkà ni nítorí pé kò lè yíra padà kó di màláíkà lójú rẹ̀ ẹnu kọ̀ọ̀kan sọ pé ọ̀rẹ́ nìkan ó sọ̀rọ̀ kan fún ọ òun sì padà rí mọ́ǹbì kankan mọ́ ọba rí so ti wá wà ọtọmásìkì pé màláíkà ni ṣe bí àlùjọ̀nù náà àwọn náà máa pàwọ̀dà sí ènìyàn bájújẹ ló lọ pàdé ni bí màláíkà ni báwo ló sì fẹ́ mà àwọn tó wá ń pera wọn ní wòlíì ọlọ́run tí wọ́n ń gbé signboard wòlíì jáde àlepin wọn sí méjì igun àkọ́kọ́ òun ni àwọn tí wọ́n ṣe mùsùlùmí àwọn tí wọn wulẹ̀ wọn ò pé wọn ò wulẹ̀ gbéra wọn ní mùsùlùmí pẹ̀lú ẹ̀rí tí ń bẹ lọ́wọ́ tiwa tó ọba ti jẹ́ mùsùlùmí ò lè jẹ́ wòlíì ọlọ́run igun kejì tí wọ́n tó ń pera wọn ní wòlíì ọlọ́run níta gbangba ó ní àwọn mùsùlùmí oníbíbíà àwọn mùsùlùmí oníbíbíà àwọn bíi sufi yálà sufi tìjàníyà tàbí kọ̀dìríyà gbogbo àwọn àgbààgbà wọn wọn máa ń pera wọn ní áúlìyà lọ wọn á ní àwọn ní wòlíì ọlọ́run àwọn tí kò sufi táwọn náà tún múra nù míì lọ́wọ́ àwọn náà ń pera wọn ní wòlíì ọlọ́run inú wọn ni ẹni tó ṣe sábàbí tàbí bẹ̀rẹ̀ agbọ́nì ẹni tí ó ń pera rẹ̀ ní wòlíì ìdánwò ṣe é rí pé irọ́ máa sá fún òdodo ni a ti bẹ̀rẹ̀ dánilẹ́kọ̀ọ́ ẹ̀ ní ìsìn ó ti lé lóṣù kan
lẹyin ilerile ka omo dogan wo lẹyin ilerile ka dan wo gangan fun ara re ninu ibani soro to waye laarin mi ati lori phone to so pe lati bi ogbo odun seyin lohun ti wa enikan ti o so pe ro lohun pa to won si re tani kan pere ti o so pe okuro lohun kawon to wa bo ta se pe ama ngba ti woli dan wori tan oro di is coming o a gbo nkan kan mo o eni ta ran si won lo sogbo pe ko pa leta wa won mu sere ni o leta ta ile ti won fi bi osu kankan te lo ti ready to ku ka gba leta lowo yin te tun saka akiri e si n pera yin woli ifaye se si ri pe Olorun mo ti ke bi omu yan ni o o ti han gbangba pe okuro ni woli dan wo o ma ti to sumo di bayi seyin ta ti wa lori basi dialogue ti woli dan wo ti o le bo ta ma leta ta ko si won o nbe lowo won leta ti won la won oko won ko a won ko ni won oko ni a ma sugbe ta ni o gba leta wa won mu sere to fun leta titi ti asiko yi assalamu alaykum wa salam o du godo lo oba emi do won ni mo n pe leyin na ni yen bani Imam Abdul Rahman Mukai Aburo Imam Mikael Mikael mo dupe odo Olorun oba na to ni so we fun mi ni mo ti so fun aburo mi pe boya ma se rira gankan ni aburo mi to ja ko wi na seri oro yi mo tun ti wa so laarin gbogbo ijo ori ama ni ijoko asalati wa adikiri ta nse lo ba le nde ni gbemi lu sugbo lodo wa nbe amani ni ojo jimo ati jo monde okay mo ti wa so oro yi laarin gbugbu jamo oro ti e so yi okay ti mo ti so re ni wipe lati gan ti ijo yi ti dide te gbo mo gbo yin mi ti ri enikan to ni laaka ibi yin to soro oro yi okay e ma gbo o nkan kan to fa ti mo bi soro e lo ni mo so e ni zin gbogbo jamo mo ti so fun ti ato fun ke to ko wi to ka wa ri pe iwe te fo mo wa ri pe o to ya to si nkan kan ti e so fa buru mi tori gbo lo oro kan te so fa buru mi to ja ko wi ni mi ni ko oro mi ta ba wi ni ni oro ni pe nígbà tí ẹ sọ ẹni tí ẹyìn kan lè jẹ wà ní ọlọrun ẹni gbogbo mi gbogbo mi o oríṣẹ́ ìjẹ́ nígbà ọlọrun nígbà tó dáa wà yìí. Ọ̀rọ̀ yìí mo wá gbé sáàrin àwọn ìjọ mo wá ní àáfàá tó sọ̀rọ̀ yìí ó ní làákàyè ó sì jẹ́ ní ìgbòrò náà ẹnìkan ò sì lè tẹ́jẹ́ láyé bí ayé ti di ayé ìtàjẹ́ lónìí. Okay. Kilo pa ni pe wallahi ta'ala ti ba wa dai ti le gba yan gbo ala koko ni ye. Okay. Elekeji eni to ko to so ro re pe ti eyan ti le gba to gba ni Olorun kan le wa ni ro asiku yi ni bi bi ti po laye de loni ati ro po de eni to ye wọn ò lè rí yẹn jẹ wọn ò lè tún jẹ àwọn sẹ́wù àtàwọn èèyàn nígbà náà wà ní ọlọ́run tí ń lo agbára òkùnkùn tí ń lo àlìjàmú tí ẹ fi ń tan ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ tí ọ̀pọ̀lọpọ̀ wọn mùrídìmùrídà àwọn ń tẹ̀lé ẹlẹ́nà bí wà ní ọlọ́run ni wọn. Irú ẹni tó sọ̀rọ̀ yìí kò lè gbọ́ sínú pàkúté wọn láéláé. Ọ̀rọ̀ yìí ni ọ̀rọ̀ yìí ni mo
Boko so fun awon eyan. Okay. Bi pe eni to so wo ile. To ni si awon eyan an tabi ki won wa gugu won wa mo soro baka baka baka. Lagba ti la di omo ke dogun. Ko si bere. Okay. Tabi o gbo odun ta. Ko se eni to ti so pe si eyan eyan ka ti le so pe ko gba ni olohun kan le wa lori ile ni. Emi na won challenge awon eyan. Ka kiri. Okay. Toda ki won ma so pe bebe ka pade ki gomina duro en so ko nigba won tabiliti atawa di sunna mi se ma an taku mi tori o ru awon eyan loju ti pe eyan le wa bayi ko mo gbo nkan kan bayi lai je ti agba nu ni nbayan soro. Okay. Lati igba ti ijo ti bere emi je ka won eyan o mo ti pe eyan o ba di wa li olorun oba emi o le so fun bi olorun se nbayan di ko je ti won mo ni pe ki se ni se won direct oro ti awon anabi re o ni ya ko pa ni wo wo ko ti jo wa te bi le ni ko ti bi ko ti se wa ti laye te ni je ko won mo sugba ke wa bi mi le re ati ke pa ju ajo no mi ke ba bi le ka jo wa se se ara ba da ko aso fun mi e ma yi ni awon kankan ti ti mo ni se mi eniyan inu to ti mo wa ti ase re ti de il vient de lui dire dans le verset pour rien dans vous ni rien de vous dans vous vous dit que vous ne vous va. Ok. Voilà, mais le moment ça les gars vous n'avez dit moment clair qui est un peu plus de la moitié de qui n'a pas voulu dire dans le verset où il y a un lui a son son là bas il y a une année où abayi la bobe manque au local joni la bobe il ne vous connaît abio fait maintenant y a joni. Ko se to mu la ka iwa ro se nkan ko so mu aburu mi e ko je to mu la ka iwa iwa ni se yan le wa ni de le mu yi mi ni ti ba je de yo le aye yi ka wa ni wa ni mo nkan to wa ko se to ba mi so me yi. Okay. Ya to ko le se to ri ba yi ko mu wo to ya to ni de so to yo to ri owo wo lo ro ka je di aburu mi so so bi eni yi eni kan to je te eni kan o le ta je laye ni eni ti o to ni nimo o ni to lo fi le so bayi to ri ba je te ni loni ko yi si eni nigba ko wa bayi wallahi sare ko mo pe wa ni olohun kan yin bo mi fun wa lori ile mo o fi olohun bayi oro ti mo so ife yi. Okay. Nigba ti temi da bayi san bi mo wu wu awon eyan lo swa pe ke ba ma ri wa ni olohun gbe yin ni da mo wuri le yin o pe to ba mu jade. Okay. Ni de mu ye ni gan ni pa ti pa ni bo bi ro amato ngba won pa lo keke lo yin pele lori kankan ko lo so pe mari so mi la ka ta de ri mo fi olo ba de ri o ka li ra o lo da so won e bi ku li jo gan mo be gbe wa ti badan be yen tele lori awon eyan wa won wa ni badan. Okay. Ja ko jo wa ti won la di badan na mo ti wa be lowo awon ore mi ti wa ko si badan pe bo la se ba wa aye kan ni badan ka gbe ijo yi wa ti be ja ti la ko to di ji oro kan tele yo emi tin plan re tele. Okay. Tori ijo yi an fi oro han awon eniyan ka akiri to tin sele loni. Okay. Awon opolopo eniyan ti mo fe awon eniyan mo ni ki opolopo awon ta je mi tulu mi gan ko ni ma soro kan o sorry o ba mi nu ke ga ori je mi no en to duro ti la ti mi daada ni te yan ba di ejo mewa lori ta loni ta fa je le te mo mo to daju be ni. Okay, say, ọ̀rọ̀ ní mọ̀ ń sọ yìí gan-an ní ìbáṣe gbé ní ìlẹ̀ sọ̀kan lórí fóònù ń bá sọ àwọn èèyàn kan fún nínú àwọn ẹ̀gbọ́n táwọn èèyàn ń tẹ̀lé ìbá wọn pé wọ́n lu àwọn èèyàn wọn ní ọ̀rọ̀ ní fóònù ẹ̀wọ̀n ìpínlẹ̀ lọ́dọ̀ kí ọ̀dọ̀ ẹ̀lẹ́ pé kìíní tẹ̀lé ọ̀rọ̀ nìkankan èmi náà mọ̀ pọ̀lọpọ̀ wọn ẹ má wulẹ̀ dákọ̀ nìkankan wọn àjọ wà now o kini o mu kini wa ba mi nigba mo wa no church ni ti bi se wa si se wa si ti mo do wa no church re
Ọgbọ́dọ̀ wà láyé, fèrí ọlọ́run lọ́gbẹ́dání.